Abdullahi Alilory gbogbo wa la mọ̀ pé olóṣèlú haram ni gbogbo wa la sì mọ̀ pé àgàn ni ẹ̀ ń ṣèjọba Nàìjíríà gbogbo àwọn àfáà tí ń bẹ ń bàdàn pátá kò sẹ́ni tó tí ò lẹ́nu lọ́dọ̀ rẹ̀ kò sẹ́ni tí ò fẹ́ rẹ̀ control bàbá wa wọ́n bàdàn jọ kan gbogbo àwọn àfáà wa pé bàbá wa ń sọ̀rọ̀ wípé. wọ́n ní ọmọ kan wá sí Markaz yìí nígbà kan ìmọ̀ mu sìgá ni páálí sìgá fi kànrànkàn ni ìró ni wá kan bàbá létí bàbá wa ni ọ pé wá fún mi wọ́n lọ́mọ náà ti wá mọ̀ pé bàbá ti mọ̀ pé àwọn mọ̀ mu sìgá ó ti wá láyà ó ti. ní 1978 mọ́sálásí yà wọ́n lábí ibù nìkan mọ́ jẹ́rìí ó sì wá jẹ́ ọ̀nà ajẹ́wò olíbò lọ́sẹ̀ wá rí bẹ́ẹ̀. karama tó wá lágbára jù láti 34 years kí ọmọ wa gbé tòrásù kó wá máa dáàbò bò iṣẹ́ tí wọ́n ṣe gan ju ti Sheikh Adam ṣe lọ. tó túmọ̀ sí wípé ní wàláì ní tí kì í bá sọlá Markaz ní nílẹ̀ Yorùbá yìí àbá tí máa ń tán pè ní àṣàyíra mọ́ ó yé mi dájúdájú pé bàbá tó fi jalè àṣàyíra ni wọ́n Maliki ni wọ́n. wọ́n ní kí ọmọ mi tó wà lábẹ́kúta sáyẹn lè jẹ́rìí mi ọmọ náà ní Abdulwahid Aláràfà òun lọ sìnkà lábẹ́kúta wọ́n ní bá yàrá bàbá ń gbọ́lá sì rìkọ́dù ọ̀rọ̀ tí wọ́n bá sọ kí ni sábà bíi wọ̀sánná ìlànà kòròtù mi bá dá mọ̀sàkọ́tì bàbá wa sọ ní odidi wákàtí kan mọ́ ìnínà sára rẹ̀ torí náà kàdí ní èmi náà tọ́jú ẹ̀ ni wọ́n gba fóònù yẹn lọ́wọ́ ọmọ yẹn kọ́lọ́ mi bàbá mi lọ́dọ̀ ìnínà sára rẹ̀ àmọ́ ó dọ́wọ́ lọ́dọ̀ mi láti gbé. wọ́n gbọ́dọ̀ Sheikh Adam láti tún wá rí tẹ́rìbíyà ni òun ni kí wọ́n rí wípé ọmọ yìí àrùn karùn-ún bẹ lọ́kàn rẹ̀ káwa tọ́ wọ́n gbọ́ ìtàn yìí lọ́dọ̀ bàbá mi Maulana Sheikh Habeebulahi Adam Abdullahi Alilory wọ́n ní ọmọ kan wá sí Markaz yìí nígbà kan ìmọ̀ mu sìgá ni páálí sìgá fi kànrànkàn ni ìró ni wá kan bàbá létí bàbá wa ni ọ pé wá fún mi wọ́n lọ́mọ náà ti wá mọ̀ pé bàbá ti mọ̀ pé àwọn mọ̀ mu sìgá ó ti wá láyà ó ti nígbà tó wá dọ́dọ̀ bàbá wa fi òṣèlú wá gbọ́n wọn lọ́mọ mu sìgá ó ní bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ mu sìgá kò fòyà kò bá ó mu sìgá ó mọ̀ mu páálí tó páálí mẹ́rin lọ́mọ mu lójúmọ́ ó mọ̀ mu páálí kan bàbá bá sọ̀rọ̀ ok ṣé o lè filẹ̀ fún mi kó o mọ̀ ẹyọ kan lójúmọ́ la ilaha illallah ó wá ní bẹ́ẹ̀ ni òun ṣàdéhùn fún bàbá òun mọ̀ ẹyọ kan lójúmọ́ díẹ̀ bẹ́ẹ̀ ló bá fi sìgá lẹ̀ ẹ wo tẹ́lifíà tí yín tẹ̀yìn ṣe àwọn táwọn mú pé ó mu wọ́n tún mọ̀ mu sí ni àwọn tí wọ́n mọ̀ tí mu wọ́n tún mọ̀ mu sí ni sáwọn àfi tẹ́lifíà tí yín yẹn àwọn àfi wé tiwa tí à ń ṣe níbí wasalaamu alaykum warahmatullahi wabarakatuh. àwọn àfáà wa àgbà tí wọ́n sọ wa tá à ń ṣe sùúrù ṣéèkù wọn lọ́dọọdún ẹ dákun tábà tiẹ̀ wá ń ṣe ní oṣooṣù tábà bá ń ṣe lọ́sẹ̀ẹsẹ̀ ìyá lè sọ tán wọn táyé yóò fi parẹ́. a lè sọ tán. náà ntẹ́mi kan fẹ́ sọ tí bàbá fi tayọ gbogbo àwọn àfáà gbogbo wa lánàá kí wọ́n tayọ wọn nípa àmà ọlọ́run dá bàbá hulukan wa khilkan àti wà àti àdámá ọlọ́run ṣe bàbá níyàtọ̀ kálayésá kálayọ ọkàn kò sẹ́ni tó tó bàbá ní gbogbo àwọn àfáà sample ní Ìbàdàn wọ́n ń pe ẹnìkan ní ọlọ́run bánkẹ́ Abdullahi Alilory gbogbo wa la mọ̀ pé olóṣèlú haram ni gbogbo wa la sì mọ̀ pé àgàn ni ẹ̀ ń ṣèjọba Nàìjíríà gbogbo àwọn àfáà tí ń bẹ ń bàdàn pátá kò sẹ́ni tó tí ò lẹ́nu lọ́dọ̀ rẹ̀ kò sẹ́ni tí ò fẹ́ rẹ̀ control bàbá wa wọ́n bàdàn jọ kan gbogbo àwọn àfáà wa pé bàbá wa ń sọ̀rọ̀ wípé bóun tiẹ̀ ti jẹ́ ò sínú ìlú àfáà Adédùbú ní bẹ́ẹ̀ ni bàbá ntọ́fà ni pé ẹ̀yin gbogbo ẹ̀yin páyọ̀ Ọlọ́run ẹ bẹ̀rù Ọlọ́run Ọlọ́run wa ní kí gbogbo tó ń dá kó máa bẹ̀rù ẹ̀yin náà kó sì máa páyà yín ẹ dákun torí Ọlọ́run èmi máa wo bàbá màá máa wá wò pé màláíkà lélẹ́yìn ni àbálíjà nù àbẹ́yàn ládàmọ́tọ́ náà ń dá bàbá nígbà táwa Markaz kí n fi parí ọ̀rọ̀ nínú Markaz táwa àgbà táwa wà ń bẹ̀ wàláhì tí bàbá bá wà nú ọgbà yàrá kejì ìsàlẹ̀ lèmi gbé tí bàbá bá wà nú ọgbà tí bàbá ó fi jáde yóò dàbí ẹni pé wọ́n gbé ẹyẹ tí orí gbogbo wa pátá pé ẹyẹ yóò gbọdọ̀ fò gbogbo nǹkan ọ̀dà kẹ́ pátá ni gbogbo nǹkan pátá ò ní sọ̀rọ̀ nǹkan kò ní bí nǹkan kò ní dún bàbá fẹ́ lọ tọ́ílẹ̀tì sẹ́mi kọ́ yá lọ tààrà ni àwọn àṣẹ̀ṣẹ̀ yípo táà ní gba iwájú bàbá kọ́nù ọkọ̀ báyìí wọ́n lọ ariwo tún dé èèmọ̀ ní bàbá Ọlọ́run bá ń kẹ́ wọn Ọlọ́run bá ń gbàbọ́ wọn bá ń sekú ń sinmi fún wọn subhana rabbika. Dr. Mahmoud Abdulmumin Kobe daqiqatani. maali mudir Markaz taaliki tèmi lórí tasawufu Sheikh Adam òun náà ni pé bàbá ojú tí bàbá fi rí tasawufu àti bí wọ́n ṣe gbé kalẹ̀ àti rí nínú àwọn àfáà tó gbé kalẹ̀ bẹ́ẹ̀ àkọ́kọ́ ká wò bàbá ṣe tàrífù tasawufu tá a bá gbé wò táwọn gbogbo tasawufu àwọn tàná nizam a mọ̀ kó àwọn àkọọ́lẹ̀ wá jáde wọn bá ṣe Adam ẹlòmíín sì lè ní wọn lè lóhun jáná àmọ́kọ̀ jáná nínú mọ̀ bóun ni bàbá ṣe wá ṣe tó wá ní tasawufu tó yẹ pé a bá wò láàrin àwọn òde Ọlọ́run a bá ń bẹ̀ bàbá wò láàrin àwọn onímọ̀ a bá bẹ̀ tàbá wò láàrin àwọn òde a bá bẹ̀ ìrẹ́lẹ̀ tasawufu ṣe Adam náà lẹ́kọ̀ọ́ salamu alaykum wa rahmatullahi wa barakatuh. àbáwá Abdulkadir onílé márùn Muhammad Amin onílé márùn daqiqa
دقيقة ونصف. دقيقة ونصف. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. وعليكم السلام ورحمة الله وبركاته. ọ̀tọ̀ tàlíkì tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀ àwọn gbàtà bàbá Mudeerul Markaz wá ṣe tàlíkì mo wá fẹ́ sọ lérí ọ̀rọ̀ tí mo gbọ́ lọ́dọ̀ wọn náà mo fẹ́ fi jẹ́rìí wọn wípé ní Morocco wọ́n ti mọ Sheikh Adam ní Morocco kìí ṣe ẹnìkan lọ́kọ́kọ́ mú wọn lọ ìdíwọ̀ láwọn àfihàn rẹ̀ òun ni tíra Islam fi Nàìjíríà yìí ẹ lọ wo ọ̀rọ̀ tí Umaru Bahawudi nìkan ó ní àlùsá Sheikh Adam Abdullahi Alilory alamun min alami dawa ila al-islam wa lugati al-Quran fi Nigeria bilad al-aziza saati tarikh daham wal wasa'id al-ariqa al-amma allati tarbutu bil islam wal Europa جمعتنا الزمالة في عدد من المؤتمرات الإسلامية فرابطت بيننا أسرة الأخوة في الله لم يتسع إلى المجال لقدر كافي من التواصل والتأمل حتى كانت زيارته الأخيرة للمغرب العربي في طلائع الشعبان وأنا في الرباط أدرس الإسلام وتيارات المعاصرة الأول أدوتي أن يتقوكني أريكوني جمعتنا الزمالة في عدد من المؤتمرات الإسلامية أنتو شكوكني عمر بهاء الدين سوري الأصلي ثم المغرب ọmọ Súríà ni ó tún àgbà magrebi òun lọkọ wọn ti mara wọn láti bẹ ọ̀rọ̀ yẹn pọ̀ àmọ́ torí táàmù tí mo ní ọ̀rọ̀ mi ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé wọn rán yẹn lọ sọ́dọ̀ bàbá Sáàdù Gbàngbọ́lá mo ní nàṣàrà rẹ ẹni tí mo ní kọ́ lọ́ọ́ rìkọ́dù ẹ̀ mọ́ àgbà fóònù yìí lọ́wọ́ rẹ̀ yẹn ibi bàbá kọ́ ni pé ní wasaltu ila al-khurtumi ba'da mashaqatin nuhawilu hifna inda ma kana nahiya fafaddat dumu'ul ayni minni kasiratan lade rajuli ma kana yarhamul baqiya mo ní kí ló fa orin yìí wọ́n sì bá wọn lọ wọn ní kí ọmọ mi tó wà lábẹ́kúta sáà lè jẹ́rìí mi ọmọ náà ni Abdulwahid alárafà òun lọ sí nǹkan lábẹ́kúta wọn ní bá ń yàrá bàbá ń gbọ́lá sí rìkọ́dù ọ̀rọ̀ tí wọ́n bá sọ kí ni sábà bíi wọ̀sọ́nà ìlànà kòròtù mi bá dá mọ̀sàkọ́tì bàbá wa sọ ní odidi wákàtí kan máa ní nàṣàrà rẹ̀ torí náà kàdí ní èmi náà tọ́jú ẹ̀ ni wọ́n gba fóònù yẹn lọ́wọ́ ọmọ yẹn yẹn kọ́lọ́ mi bàbá mi lọ́dọ̀ ní nàṣàrà rẹ̀ àmọ́ ó lọ́wọ́ àlọ́dọ̀ mi láti pé kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ wọ́n láwọn dé ìlú kan láfta Chad pẹ̀lú náà ní Abacha ibẹ̀ làwọn Abacha ti wá sí bọ̀rọ̀ nù àwọn adébẹ̀ wọ́n ní kò sọ náà wọ́n dẹ̀ ń dẹ̀ àwọn èèyàn wọ́n mọ èèyàn sẹ́wọ̀n ni Mufti Abacha yẹn bá jáde ọba wa Mufti ni gbogbo àwọn sọ́jà bá yà fún wọn ní màálẹ̀ kan bóun dàrú láti kọ́ sínú ẹlẹ́yìí ẹjọ́ wọlé wọ́n Sheikh Adam ní Sheikh Adam fi kọ̀ọ̀fà dọ́tí dùnmú ọ̀là àìní ètò ọ̀fà omi yẹn lójú Sheikh Adam nìyẹn tọ́ ọ̀rọ̀ ẹlẹ́kẹta òun náà ni pé baba Abdullahi Adangba tó kú jẹ́nà Abdullahi Adangba ní 1986 April baba ní wọ́n ní ó ti parí 73 rẹ̀ wọ́n bọ̀ wá pé ọkùn kankan wọ́n sì padà pé baba tó wá sọ ní 1978 mọ́sálásí àrẹ wọ́n lábí ibù nìkan mọ́ jẹ́rìí ó sì wá jẹ́ ọ̀nà ajẹ́wò olíbò ló sì wá rí bẹ́ẹ̀ subhana rabbika. àwọn sàlàfíà tó jẹ́ sàlàfíyàtul wàbíyàtù an-najdiyya wọ́n máa ń sọ gbólóhùn kan wọ́n ní ọ̀rọ̀ táwọn ń sọ yìí alikitabu wa sunna ni gbólóhùn tó dáa ni ọ̀rọ̀ Sayyidina Ali ni ó ní kalimatu haqqin urida biha. ẹ dákun ẹ̀yin tulab ẹ dákun èyí ṣe ẹ tẹ́tí gbọ́n tí àwọn baba Mufti ń wí ni ẹ dákẹ́ nizam. yes. gbogbo ohun tí wọ́n fi kọ́kọ́ blackmail gbogbo àwọn baba wa òun náà ní wípé ní táwọn ń sọ fún yín alikitabu wa sunna ó wá yẹ ká máa wá béèrè lọ́wọ́ wọn wípé ní aláfáàmì man alikitabu wa sunna yìí aláfáàmì man àgbọ́yé talẹ́fífẹ́ sọ̀rọ̀ Kùránì àti sunna àwọn baba wa sì jámọ̀ lánàá wípé ní àwọn alusunnati wal jamaa mẹ́rin náà ni wọ́n Asha'ira Maturidiyya Fudala'ul Anabila àti àwọn àtasawuf àwọn mẹ́rin yìí àwọn ni alusunnati wal jamaa náà àwọn tí wọ́n sọ yìí pé ní alikitabu wa sunna yìí ẹ wá rí i pé ní gbogbo àwọn tájà alusunna tá a bá fẹ́ tú Kùránì àti àdìsí àwọn fáàmù sálàfùl umma làwọn fi ń tú Kùránì àti àdìsí àmọ́ táwọn bá fẹ́ tú Kùránì àti àdìsí fáàmù sálàfù àwọn wo ni wọ́n fi ń tú Kùránì àti àdìsí tó pé ní àwọn wọ̀nyí wọn ò sí nínú àwọn sálàfùl umma wọn kì í sì ṣe sálàfíyùn tó bá wá rí bẹ́ẹ̀ dáńgbà náà ó ní wípé ní kákọ́kọ́ gbalẹ̀ gbogbo àwọn tó ń jẹ́ wàhábíyà ní Nàìjíríà adẹ̀fẹ́ kọ́lẹ́tà wa àwọn tí ummatu islamiyya àyọkọ́ nù alùsùnà wal jamaa àwọn rèé gbogbo àwọn sálàfùl umma tó jẹ́ kọ́rínù lẹ̀ khairun nasi kọ́rínì àwọn asahaba àwọn àtàbíhùn àwọn àtibá àtàbíhùn àwọn ní sálàfùl umma gbogbo tí wọn bá fẹ́ ṣe lẹ́sìn láyé fáàmù àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí láàfin ṣẹ̀sìn àwọn náà wá dẹ́nà ní gbogbo àwọn wọ̀nyí rìjálù ni wọ́n rìjálù làwọn náà ibi tí wọ́n ti sìn nìyẹn tẹ́yìn bá ti lè wá tú Kùránì àtàdísì pẹ̀lú fáàmù sálàfùl umma tánàbí sọ wípé ní shahida lahum bil khairati àjẹsí pé ní kìí ṣe sálàfù àkọ́kọ́ nù ẹlẹ́ẹ̀kejì ó ní wípé wọ́n sọ̀rọ̀ karamatu li awliya èmi náà fẹ́ mo ní ìdọ́fà kékeré kan báyẹ̀ pé karama la máa fi mọ wòlíì báyẹ̀ pé ní baba sẹ́dá mọ̀ bá fi kéwù wọn òjòkó ti kéwù báyẹ̀ pé ní ntọ́lọ̀ nkẹ́ wọn fẹ́ jókòó sí di wìláyà ni ní gbogbo
Áfíríkà yìí lẹ́yìn Sheikh Tijani kò sẹ́ni tó tuntun wọn ní wìláyà. ẹni kí nìdí karama àkọ́kọ́ mo wo alikọ̀ kan lórí social media wọ́n pe Khalifa Sheikh Suglulu wa kó wá sọ̀rọ̀ wọ́n wá ń bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ní níbo ni Sheikh Suglulu ti ké gbogbo tẹ́kẹ́ yìí wọ́n lọ́dọ̀ Sheikh Adam ni wọ́n ní Khalifa Suglulu sọ pé ní baba yín ò tiẹ̀ fẹ́ lọ sílẹ̀ Lárúbáwá ni wọ́n ní baba fẹ́ lọ kó náà baba lọ lé baba Sheikh Adam pé ní àwọn fẹ́ lọ lẹ̀ Lárúbáwá wọ́n ní Sheikh Suglulu lọ Sheikh Adam sọ pé ní wọ́n fẹ́ lọ lẹ̀ Lárúbáwá òun fẹ́ wọ́n ní bíi tita ni òun fẹ́ dàbí lágbájá òun fẹ́ dàbí lágbájá Sheikh Adam sọ pé ní gbogbo ntọ́ ṣebí kí ló fẹ́ lọ lẹ̀ kéńlẹ̀ Lárúbáwá gbogbo ntọ́ fẹ́ lọ kéńlẹ̀ Lárúbáwá èmi Adam ò kọ́ ó sì rí bẹ́ẹ̀. ó sì rí bẹ́ẹ̀ ìyẹn tààràtà the same thing ni àyíká bàbá Sheikh Habib mọ́ sọ fún wa nípa pé àwọn ṣe passport àwọn fẹ́ lọ Lárúbáwá wọ́n sì ṣiṣẹ́ lọ́wọ́ àwọn kí ta lọ fẹ́ fi tiẹ̀ jọ o nílẹ̀ Lárúbáwá tó lọ gbogbo tó bá kọ́lẹ̀ Lárúbáwá ibi náà ló ti mọ gbogbo ẹ̀ ó di mélòó Sheikh tọ̀ríkà kan wá wọ́n wá sọ yìí pé ní ó kó àwọn ọmọ rẹ̀ mẹ́wàá lọ sí Jamiat Al-Azhar láti lọ lè kẹ́kọ̀ọ́ àbẹ́ẹ̀kọ́ torí pé ló mọ pàtàkì mímọ̀ Sheikh kan wá tó mọ pàtàkì mímọ̀ gidi gan tààrà ọmọ rẹ̀ ò gba Jamia lọ ó sì lẹ́kọ̀ọ́ ju àwọn tó lọ Jamia lọ èwo ni karama náà méjèèjì níparí alimamu sẹ́ẹ̀rí gbogbo náà bàbá Sheikh Habib ń ṣe yìí ẹ dákun torí Ọlọ́run nínú àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin ta ni ẹni tẹ́mi rẹ̀ kúrú jù ní imamu Shafi ó kú níbi 53 or 54 years gbogbo àwọn tó kú ẹ̀mí wọ́n gùn dáadáa imamu mazhab márùn làbá ní imamu Lez ní Masar òun pẹ̀lú Maliki Muasir ni wọ́n olówó tún ní mímọ́ ìmọ̀ rẹ̀ pọ̀ lè pé ní onímọ̀ kó Maliki láyà nínú fatiwa tí Maliki bá kọ tó bá ṣe dépò yìí pé ní àmọ́ngbà tí Shafi ó fi dé Masari Lesu ti jáde láyé ó wá rí gbogbo nǹkan tí ìmáàmù Lesu ní nímọ̀ tó pọ̀ bọ̀ háyà Shafi wá sọ kínní kan ọ̀rọ̀ yẹn mo wá dì mú ó ní ó láwọn ọmọ kéwu Lesu mọ̀ sí àbòsí fún àfa àwọn púpọ̀ gbogbo ìmọ̀ yìí bóyá bí ọdún bí mẹ́rin ní bẹ kó fi dé Masari tí ò wá bá orí pa kankan mọ́ ń bẹ̀ àṣẹ tí ọlá àfa tó bá bọ̀ háyà bá máa lọ àwọn méjì náà lọ́mọ ṣokùnfà rẹ̀ ọmọ táfa yẹn bá bí kó má jòkó ti ìmọ̀ rẹ̀ àti àwọn ọmọ kéwú gan fẹ́ fọ́ ntáfà rẹ̀ bí láti lè bí bíútì títí ẹni nígbà tó Ọlọ́run wá ṣe bó ṣe nínú àwọn karamọ̀ tó wá lágbára jù láti 34 years kí ọmọ wa gbé tùràsù kó wá máa dáàbò bò iṣẹ́ tí wọ́n ṣe gan ju ti Sheikh Adam ṣe lọ tó túmọ̀ sí wípé ní wàláì ní tí kì í bá sọlá Markaz ní nílẹ̀ Yorùbá yìí àbátí máa ń tán pè ní àṣàyíra mọ́ ó yé mi dájúdájú pé bàbá tó fi jalè àṣàyíra ni wọ́n Maliki ni wọ́n. àwọn sàlàfíà tó jẹ́ sàlàfíyàtul wàbíyàtù anajdiya wọ́n máa ń sọ gbólóhùn kan wọ́n ní ọ̀rọ̀ táwọn ń sọ yìí alikitabu wa sunna ni gbólóhùn tó dáa ni ọ̀rọ̀ Sayyidina Ali ni ó ní kalimatu haqqin urida biha. ẹ dákun ẹ̀yin tulab ẹ dákun èyí ṣe ẹ tẹ́tí gbọ́n tí àwọn baba Mufti ń wí ni ẹ dákẹ́ nizam. yes. gbogbo tí wọ́n fi kọ́kọ́ blackmail gbogbo àwọn baba wa òun náà ní pé ní táwọn ń sọ fún yín alikitabu wa sunna ó wá yẹ ká máa wá béèrè lọ́wọ́ wọn wípé ní aláfáàmì man alikitabu wa sunna yìí aláfáàmì man àgbọ́yé talẹ́fífẹ́ sọ̀rọ̀ Kùránì àti sunna àwọn baba wa sì jámọ̀ lánàá wípé ní àwọn alùsùnà wal jamaa mẹ́rin náà ni wọ́n Asha'ira Maturidiyya Fudala'ul Anabila àti àwọn àtàsọ́wò àwọn mẹ́rin yìí àwọn ni alùsùnà wal jamaa náà àwọn tí wọ́n sọ yìí pé ní alikitabu wa sunna yìí ẹ wá rí i pé ní gbogbo àwọn atájá lùsùnà tá a bá fẹ́ tú Kùránì àti àdìsì àwọn fáàmù sálàfùl umma láwọn fi ń tú Kùránì àti àdìsì àmọ́ táwọn bá fẹ́ tú Kùránì àti àdìsì fáàmù sálàfù àwọn wo ni wọ́n fi ń tú Kùránì àti àdìsì pé ní àwọn wọ̀nyí wọn ò sí nínú àwọn sálàfùl umma wọn kì í sì ṣe sàlàfíyùn tó bá wá rí bẹ́ẹ̀ dáńgbà náà ó ní wípé ní kákọ́kọ́ gbalẹ̀ gbogbo àwọn tẹ́jọ́ wà bíyà ní Nàìjíríà adẹ̀fẹ́ kọ́lẹ́tà wa àwọn tí umatu islamiyya àyọkọ́ nu alùsùnà wal jamaa àwọn rèé gbogbo àwọn sálàfù umma tó jẹ́ kọ́rùnù lẹ̀ khairun nasi kọ́rùnì àwọn asahaba àwọn atabiun àwọn àtibá atabiun àwọn ni sálàfù umma gbogbo tí a bá fẹ́ ṣe lẹ́sìn láyé fáàmù àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí láàfi ṣẹ̀sìn àwọn náà wá dẹ́nà ní gbogbo àwọn wọ̀nyí rìjálù ni wọ́n rìjálù làwọn náà ibi tí wọ́n ti sìn nìyẹn tẹ́yìn bá ti lè wá tú Kùránì àtàdísì pẹ̀lú fáàmù sálàfù umma tánàbí sọ wípé ní shahida lahum bil khairati àjásí pé ní kìí ṣe sálàfù àkọ́kọ́ nù ẹlẹ́ẹ̀kejì ó ní wípé wọ́n sọ̀rọ̀ karamatu li awliya èmi náà fẹ́ mo ní ìdọ́fà kékeré kan tó bá yẹ pé karama la máa fi mọ wòlíì tó bá yẹ pé ní baba Sheikh Adam bá fi kéwù wọn òjòkó sí kéwù tó bá yẹ pé ní ntọ́lọ̀ nkẹ́ wọ́n fẹ́ jókòó sí di wìláyà ni ní gbogbo Áfíríkà yìí lẹ́yìn Sheikh Tijani kò sẹ́ni tó tuntun wọn ní wìláyà ẹni kí nìdí karama àkọ́kọ́ mo wo alikọ̀ kan lórí social media wọ́n pe Khalifa Sheikh Suglulu wa kó wá sọ̀rọ̀
wọ́n wá ń bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ní níbo ni Sheikh Suglulu ti ké gbogbo tẹ́kẹ́ yìí wọ́n lọ́dọ̀ Sheikh Adam ni wọ́n ní alibasi Suglulu sọ pé ní bàbá yín ò tiẹ̀ fẹ́ lọ sílẹ̀ Lárúbáwá ni wọ́n ní bàbá fẹ́ lọ kó náà bàbá lọ lé bàbá Sheikh Adam pé ní àwọn fẹ́ lọ lẹ̀ Lárúbáwá wọ́n ní Sheikh Suglulu lọ Sheikh Adam sọ pé ní wọ́n fẹ́ lọ lẹ̀ Lárúbáwá òun fẹ́ wọ́n ní bíi tita ni òun fẹ́ dàbí lágbájá òun fẹ́ dàbí lágbájá Sheikh Adam sọ pé ní gbogbo ntọ́ ṣebí kí ló fẹ́ lọ lẹ̀ kí nílẹ̀ Lárúbáwá gbogbo ntọ́ fẹ́ lọ kí nílẹ̀ Lárúbáwá èmi Adam ò kọ́ ó sì rí bẹ́ẹ̀. ó sì rí bẹ́ẹ̀ ìyẹn tààràtà the same thing ni àyíká bàbá Sheikh Habeebulahi sọ fún wa nípa pé àwọn ṣe passport àwọn fẹ́ lọ Lárúbáwá wọ́n sì ṣiṣẹ́ lọ́wọ́ àwọn kí ta lọ fẹ́ fi tiẹ̀ jọ o nílẹ̀ Lárúbáwá tó lọ gbogbo tábà kọ́lẹ̀ Lárúbáwá ibi náà ló ti mọ gbogbo ẹ̀ ó di mélòó Sheikh tọ̀ríkà kan wá wọ́n wá sọ yìí pé ní ó kó àwọn ọmọ rẹ̀ 10 lọ sí Jamiat Al-Azhar láti lọ lè kẹ́kọ̀ọ́ àbẹ́ẹ̀kọ́ torí pé ló mọ pàtàkì mímọ̀ Sheikh kan wá tó mọ pàtàkì mímọ̀ gidi gan tààrà ọmọ rẹ̀ ò gba Jamia lọ ó sì lẹ́kọ̀ọ́ ju àwọn tó lọ Jamia lọ èwo ni karamọ́ náà méjèèjì níparí alimamu sẹ́ẹ̀rí gbogbo nígbà bàbá Sheikh Habeebulahi ṣe yìí ẹ dákun torí Ọlọ́run nínú àwọn ìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin ta ní ẹni tẹ́mi rẹ̀ kúrú jù ní Imamu Shafi ó kú bí 53 or 54 years gbogbo àwọn tó kú ẹ̀mí wọn gùn dáadáa Imamu Mazhab márùn làbá ní Imamu Lez ní Masar òun pẹ̀lú Maliki Muasiru ni wọn olówó tún ní mímọ̀ ìmọ̀ rẹ̀ pọ̀ lè pé ní onímọ̀ kó Maliki láyà nínú fatuwa tí Maliki bá kọ tó bá ṣe dépò yìí pé ní àmọ́ngbà tí Shafi ó fi dé Masari Lezu ti jáde láyé ó wá rí gbogbo nǹkan tí Imamu Lezu ní nímọ̀ tó pọ̀ bọ̀ háyà Shafi wá sọ kínní kan ọ̀rọ̀ yẹn mo wá dì mú ó ní ó láwọn ọmọ kéwu Lezu mọ̀ sí àbòsí fún àfa àwọn púpọ̀ gbogbo ìmọ̀ yìí bóyá bí ọdún bí 4 ní bẹ kó fi dé Masari tí ò wá bá orí pa kankan mọ́ ń bẹ̀ àṣẹ tí ọlá àfa tó bá bọ̀ háyà bá máa lọ àwọn méjì náà lọ́mọ ṣokùnfà rẹ̀ ọmọ táfa yẹn bá bí kó má jòkó ti ìmọ̀ rẹ̀ àti àwọn ọmọ kéwu gan fẹ́ fọ́ ntáfà rẹ̀ bí láti lè bí bíútì títí ẹni nígbà tó Ọlọ́run wá ṣe bó ṣe nínú àwọn karamọ̀ tó wá lágbára jù láti 34 years kí ọmọ wa gbé tùràsù kó wá máa dáàbò bò iṣẹ́ tí wọ́n ṣe gan ju ti Sheikh Adam ṣe lọ tó túmọ̀ sí wípé ní wàláì ní tí kì í bá sọlá Markaz ní nílẹ̀ Yorùbá yìí àbátí máa ń tán pè ní àṣàyíra mọ́ ó yé mi dájúdájú pé bàbá tó fi jalè àṣàyíra ni wọ́n Maliki ni wọn wasalaamu aleykum wa rahmatulahi wa barakatuh Mufti biladi Yoruba jazakumullahu khaira agbádùn yín Ọlọ́run ti ṣe àlékún ẹ̀mí gígùn fún yín.